ó gbé wọ́n rí òkúta là á pamọ́ sí adífá fún ọ̀wọ̀ olùbọ̀ fún ọmọ rẹ̀ nítorí ikú gbogbo ọmọ márààrún ló bọ̀ fún gbogbo àwọn márààrún ló sì ó ní ọmọ ọwọ́ kan kì í lójú ọwọ́ ọmọ ẹsẹ̀ kan kì í lójú òrìṣà ó ní kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ kẹ́ ẹ fọwọ́ pawọ́ kẹ́ ẹ fẹ́ lóbi kẹ́ ẹ tètè wá bá mi láì fún kàn mí. Bọ́tà. Bàbá olóyè ọ̀tún ni ìyálóde ń pariwo bí ṣé bẹ́ẹ̀ lórí. Ọ̀tá ni mo. Ẹ dákun, ṣé bẹ́ẹ̀ lórí? Bẹ́ẹ̀ lórí, o tún béèrè. Lóòótọ́. Ọmọ ọba kìíní. Bẹ́ẹ̀ ni. Ìkejì, ó kú sígbè mí. Ìyálóde, wọ́n ní afẹ́fẹ́ tí ń kásọ lórí ìkọ́ni o. Ẹni tó bá wọ tiẹ̀ sọ́rùn kọ́ fọwọ́ bù so kankan ni o. Orí ìkọ́ni nìkan kọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú igbó, ó tún ń ṣẹlẹ̀ lọ́dọ̀. Lọ́wọ́ sọ báyìí. Makamaka lóye ẹ̀kọ́ ọ̀rẹ́ tó kan láwọn bá kàrẹ́ ẹ̀dẹ́ o tó o bá já fira adé ń pè wọ́n ní kúkọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín bábọ̀ ọ̀tún ọmọ bá kú okú sípè bẹ́ẹ̀ ìkejì okú sípè ẹ́ yàtọ̀ ṣe pọ̀ sí ìrìnà àfi báyìí tó ṣáàfin là ń lọ báyìí àfi là ń lọ báyìí bóyá àfi ni àfi o. Ẹbí ò mọ nǹkan kájú kémi ti lọ kọ ọdẹ ẹni kí n ti pẹran jẹun. Ibẹ̀ ló wà lórí ọ̀rọ̀ àwọn ọba ìlú wa ni mò ń bá sọ. Ó tọrọ ló sọ o tá a bá wò ó ìkíní wà pèbí ó kú èkejì wà pèbí ó kú pi. Bẹ́ẹ̀ni abá ní káwọn dáadáa ọ̀rọ̀ ẹ ti ń dàkúfà nù wọn. Ó ti dàkúfà ni kò yẹ kó máa káwọ́ àkẹ́rẹ́ ìmọ̀. Ó wá yẹ káwọn olóyè wọ́n ti pé babaláwo wọ́n gbé fáṣọlẹ̀ ni ṣebí fáàsì tọ́ wọn sọ́nà. Òótọ́ ló sọ àwọn olóyè ọ̀hún náà àárí kókó wọn gan nílùú. Ọ̀dọ́ ilé tó máa rè àfipẹ́lẹ́dùnmọ̀ kó ṣàánú wa ni o. Àmọ́ wá gbọ́ o bọ́bá wá jẹ́ nípa tèmi o bọ́bá di kàráǹgídá níbi tá a bá dé yìí wọ́n fẹsẹ̀ fẹ́. Tí wọ́n bá sá lọ kí ni kémi ó máa dúró ṣe. Bàbá ti rá làáfíà ẹni ní sá ti rọ́ oúnjẹ ìwọ náà mọ̀ oko tí mo ṣẹ̀ sáwọn oúnjẹ mo fẹ́ jẹ. Lóògùn àrìndọ̀mọ́jà yan bó tọkùnrin gidi yé sí eré ikú o ikú dẹ̀kun alùpùpù. Adéǹtẹ̀kọ̀ owó ẹjọ́ máa rí lẹ́jà rẹ̀ ó ti rí rí o. Adérónkẹ́ Owó ẹ̀gbọ́n mi. iṣẹ́ wo lo ṣe látìgbà tá a ti dé inú oko látàárọ̀? Ẹ̀gbọ́n mi mo ti ṣiṣẹ́ gan. Tó o sì mọ̀ wípé bàbá wa wọn ò fẹ́ràn ìmọ́lẹ̀ wọ́n bá dénú oko ní ìsìn tó bá di ipá àṣẹ kankan kó padà mọ bú wa nì. Ìyẹn ìyún kan olóòfẹ́ lọ wági ló sọ fún. Ìjì tó lọ wá náà dà. Ẹ̀gbọ́n mi mo ti wo gbogbo ní oko yìí nìkan. Adérónkẹ́ ọ̀lẹ ò ráyé wà obìnrin tó bá ń ṣọ̀lẹ kì í gbádùn ara rẹ̀ èmi
pé yóò gbádùn ọkọ kì í sì tún gbádùn àwùjọ mọ́ ṣọ̀lẹ̀ Adérónkẹ́ wọ́n jẹ́ aṣọ̀lẹ̀ ìlànà tó bàbá ti ń lọlé àwáyé ẹ sáré parí ibi tí mò ń rè ká mọ̀ lọ́lé. bóòtọ́ ọkùnrin gidi yé ṣe eré ikú dẹ̀ẹ́dẹ́ gbo adìrìkú. ẹkú ìdáyé àjàyè ọlọ́pàá. ojúlóge ò ń kà mí lóhùn ni. Baálé mi o. aya ọba ẹ máa jayé ọba. àríkẹ́ńkọ́. Baálé iṣẹ́ ti yá àgbàgbé mi. síbẹ̀ iná lè rán àríkẹ́ńkẹ́ wọ́pọ̀ jẹ̀lé o. báyìí ni o ṣeun aya mi o ṣe wo ni. àbí òun rántí mọ̀ torí pé ayé ọlọ́ba á jẹ́ pẹ́ ni torí pé ayé ọlọ́ba ilé yìí ó tún yàtọ̀ tí àwọn ọkọ ti jẹ ìdáwà jẹ ó tún yàtọ̀ ẹ̀yà sì jẹ́ pẹ́. Baálé tó bá ṣe lé jà tó fi í jìn sí wa tó o bá ṣe ìṣòkè níbo la bá wà lọ́jọ́ ọ̀sẹ̀ mi. Baálé mi o ẹ̀yin lọ máa ké àjòjẹrú má jògbẹ̀kọ ẹrú ní í sin ni ẹ̀kọ́ kì í sìn ní. Baálé mi o sórí àjàyè ọba yà á jẹ pẹ ni sórí ètò tó kù wọn náà lọ ṣe wá. ẹ̀yin ẹ̀ṣọ́ tá a bá kúrò níbí à ń lọ sọ́dọ̀ ìyálẹ́mu à á tún lọ ìgbádùn bẹ́ẹ̀ ṣé ẹ ti gbọ́. ẹlẹ́kọ̀ọ́ òde ṣe bó olóòjé rẹ̀ mi ẹlẹ́kọ̀ọ́ òde ṣe bó olóòjé rẹ̀ mi oróṣọ dúdú oṣù oróṣọ pupa. ṣé nídìí pé ẹ ṣe palẹ̀mọ́ lọ́tún ẹ palẹ̀mọ́ ló fi látàrọ̀ tún ẹ lẹ́ o ṣé látàrọ̀ tún mo ti sọ fún mi kó palẹ̀mọ́ kínní kó palẹ̀mọ́ ẹ̀ ó kó wà bẹ́ẹ̀ ta lọ o iye ẹ̀rọ wà mẹ́tọ́ ẹ̀kọ́ tún ṣe o ò tún yẹn ṣe lónìí lè. mo ṣe náà ni mo ṣe látàrọ̀ ní bẹ́ẹ̀ tí mo ṣe kó tọ́tù mo kó tọ́tù. mo mọ̀ fóun ṣe àgbàrá àti ẹ̀kọ́ lóhùn ò níléwó onílé tèmi ni ò nígbà fún o gbọ́ onílé mi ni ò nígbà fún tọ́tọ́ ni. abẹ́ẹ̀rí ọlá tí olóògbé àgbẹ̀ fún wa nínú ìwà yẹn rí bó ṣe ń fẹlẹ̀ bó ṣe ń fẹ́ láti ẹ̀yin náà wà Adébólú ọmọ ọba ẹ wo bọ́lá bó ṣe ń fẹ́ lá nínú ìlú wa bíbélébù àṣegbọ́lá fún Adébólú ọmọ ọba kí ló kún ẹ pẹ̀lú Adébólú ọmọ ọba ọláńgbilẹ̀ ṣé òun gbóhùn jẹ lọ́wọ́ ẹ̀ ni tí òun gbóhùn jẹ mẹ́ ọ̀rẹ́ ti yé mi ojú kòkòrò tẹ́yìn obìnrin tí ẹ máa yẹ olójú àárí àníṣọ yẹn ti yín kọ́ mo ti mọ̀ pé ti máa ṣe fún ẹ alátiṣe mi ló máa mọ àtiṣe rẹ mo ti mọ̀ pé ti máa ṣe fún ẹ. Baálé mi má fi. ọlọmọdé ìwé gbà túlẹ̀. kábíyèsí ọmọ kábíyèsí o olórí ọ̀dọ́ kábíyèsí ọ̀kàlì kábíyèsí. ṣé o sì mo rí ọ ọ̀sọ̀ wà àárọ̀. ọ̀tún kó má bàa sí i ara. ọ̀ wá wọlé jẹ́ ń gbé. ẹ fílẹ̀. ọ̀jọ̀kó. n ò jókòó. ọ̀rọ̀ tí mo bá wá ò gbà jókòó bàbá ẹ wò ó ṣé ò tí ì tó ni kẹ́ ẹ mú ọba sórí àpèrè. ẹ sì máa wò ó àwa náà ń gbìyànjú o adìyẹ wa ń làágùn ìyá ara rẹ̀ ni ọ̀jẹ̀ mọ́ àdúró. ó ti ta koko ẹ wọ ẹ jẹ́ kémi sọ fún yín àwọn ọ̀dọ́ ìlú àti múra àwọn ọ̀dọ́ ìlú ti gbáradì fún yín tán tẹ́ ò bá tètè wá ọmọ oyè sórí àpèrè ẹ wò ó nǹkan ó ṣẹlẹ̀ o. bá mi sọ fáwọn ọ̀dọ́ tó kù láìpẹ́ ọjọ́ n ó rí ọba aládé ó délé tó ti yọ tọ́lá ń gbìyànjú. ẹ wò ó bàbá olóyè àfẹ́ náà ń bẹ ní tábà ní ká sọ gbogbo nǹkan tí ń bẹ nílẹ̀ ní ti ń bẹ nídìí ẹ̀fà àjò òde lọ ẹ jẹ́ kí èmi sọ fún yín bàbá olóyè mò ń sí ọ̀rọ̀ kù fún yín ni tẹ bá ní èrè yín làágùn lóòótọ́ ló ń làágùn lẹ́yìn sọ ṣùgbọ́n àdìrẹ yín ò làágùn kankan o ẹ wò ó tẹ́kù ilé yín bá ń kí bí eku tẹ́lẹ̀ àwọn ọ̀dọ́ ìlú ti ṣe tán láti jẹ́ kó yé yín pé eku ilé yín ò ní ké mú kí ló dé tó tẹ̀ àwọn ọ̀dọ́ ìlú là ń kú ẹ̀yin olóyè wà láàrin ìlú nǹkan ò ṣe yín ẹ wò ó bàbá mo fẹ́ jẹ́ kó yé yín ni o kí n sọ eléyìí fún yín tẹ́ ò bá tètè ò ṣe tara ṣe sà torí àìfúnijó ìyàwó dì ká má lè gbádìí rẹ tó bá fún ìjòyè tó bá fèmí náà ìjòyè tá a bá lè ṣe gẹ́gẹ́ bí olóyè tó wà láàrin ìlú kí ìlú má bàa bàjẹ́ kí ìlú má bàa túká ẹ wò ó
gbàdúgbàdú kò wá àgbàdo lọ́wọ́ yín. wá ní ọmọ ẹ̀kọ́ wá rí bẹ́ẹ̀ o ẹ wá rí nǹkan bí ẹ̀yin alálẹ̀ ọ̀dọ́wọ́ yín o ṣé ẹ rí ẹ dákun ẹ tì wá lẹ́yìn ẹ má jẹ́ ojú ó tì wá èmi ní kankan wọn gbọ́rọ̀ yìí o ẹ̀yin jẹ́ wọlé náà àwọn olóyè náà ó pọ̀. ni mò ń ronú sí ìfàsọ akẹ́yìn iṣẹ́ ìsọ sí i lóòótọ́ ni kíni lóòótọ́ ni kábíyèsí àná tó pèsè ó ní ọmọ kan Adébólú lórúkọ ọmọ náà akẹ́yìn iṣẹ́ ìsọ. ewé adíyẹ nù. ẹ kí ló dé tẹ́ ìwà tó ń gbà tí babaláwo ṣe. ó yẹ làákàyè ní òtètè lọ́dọ̀ ọjọ́ náà ti pẹ́ ọjọ́ náà ti pẹ́. ẹ̀lẹ́ o lóye. ẹ̀lẹ́ o ẹ̀lẹ́. ẹ kọjá mẹ́ta lóye. sí lábíà ni. ẹ kọjá mẹ́ta. ikú tòlú o. ẹ máa bá. àṣẹ. ní kíni. mi ikú ìtòlú. ikú. mi ikú bí ṣe mi tòlú rí a. ikú ìtòlú. ikú ìtòlú ti wọ́n ní wọ́n fi mí bọ̀ bẹ́ẹ̀. ẹ̀yà pọ̀ láti lóòdì kejì lọ́wọ́. mo kàn kí mi béèrè ọ̀rọ̀ ní bàbá olóyè mọ̀ bí. ẹ̀ṣẹ́ wo. mi yèé sí ikú tó kàn bẹ́ẹ̀ o. ìbọn kí ló wí. ìwọ ni àtọkọ rẹ. ilẹ̀ ìwọ àtọkọ rẹ ní kúkọ. yàánú jẹ́ mi fún ọ lẹ́sìn. kò tí rí. kí mi ṣe ọ́. kí mi ṣe bẹ́ẹ̀. kò tí rí. òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ lè rí. bẹ́ẹ̀ ẹ̀pẹ̀lẹ́ bàbá olóyè ikú ètò olú ya. ikú ìtòlú. ẹ̀yẹ kí a bínú sí mi ebi ni mo fi ṣe ṣe kí ọmọ oyè méjèèjì kú. bídùn baálé mi ṣe mi fún ọ lẹ́sìn. bóyá ènìyàn kékeré ni o ìwà bí ìṣe afọmọ oyè mi nítorí àpèrè o kí lù lè tòkè lè túbọ̀. sẹ́mi gbọ́ bẹ́ẹ̀ sẹ́mi gbọ́. ẹ ṣeun àti gbọ́. ìbídùn jẹ́ àlọ́ má gbèdè rí a. èdè baálé mi jẹ́ mi fún ọ lẹ́sìn. ó gbèdè rí alẹ́ yà ní kúkọ́. jẹ́ mi fún ọ lẹ́sìn torí ìsọ̀rọ̀ ní gbèsè ìsúnkúsí ní gbèsè gangan ẹ̀ akẹlẹ̀bẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀ ńlá ẹ̀pẹ̀lẹ́ ikú bí ṣe mí tó o. kú ìtẹ̀lú o. ọ̀rẹ́ wa tí wọ́n bá tẹ̀ wá sọ pé gbogbo ẹran ló bá máa kàn yẹn pa ṣé bí ìpínlẹ̀ dáradára. ìwọ náà lọ màdálẹ̀ o èmi ò mà tí kú oríṣi ẹ̀rọ èké ìbídùn tí ké gúgbà àtijọ́ mo mọ bí aláìsí ti máa láwọ̀. sórí òkè tá a ti ń bọ̀ ọkọ̀ tí mo fún àwọn ọ̀sán ẹ̀dọ́ ní máa bójú lọ ní oníkó bójú lọ látàn bó bọ́ ni. ọ̀bùn mi ọ̀bùn mi fún nǹkan tó ṣe yìí sórí wọ́n wà kọ ikọ̀ wọ́n ní tá a bá bójú ẹ̀yìn táàrẹ́ ni ní ènìyàn láṣọ mi. bí wọ́n mọ̀ pé níyàn láṣọ yẹn. bẹ́ẹ̀ ni ènìyàn ni. ìbátan ti gbé mi wọ̀ lóru kájé bora láti kékeré àtìlọ́ ìsinmi àti ìjẹun bọ̀ kí n bá wá ní nǹkan níta pa kí n bá ti wájú pọ̀ rẹ̀ lásán àti. ó lójú ẹni tó mú ọ́ nǹkan tí mo ní kékeré lè ti mo ṣe fún ọ èyí tí mo ṣe fún aṣọ pọ̀jù wọ́n pọ̀jù bẹ́ẹ̀ lọ. ẹ̀yin Adébólú mo jọ ṣe sórí tá a bá ti gbígbà lọ àdìlọlé a wà lọ sọ́dọ̀ yẹn lẹ́rù. ọ̀dọ̀ yẹn lẹ́nu sáré máa lọ. a wà mú ẹmu yó báwo ọkàn balẹ̀ mi mú sùn. ọ̀rẹ́ mi tó bá wá sanwó rẹ̀ tó bá sanwó rẹ̀ owó ta ni wàá bẹ̀rẹ̀. owó rẹ̀ náà ni. kò sí wàhálà sórí tá a máa lọ bọ̀. ọ̀rẹ́ mi tàbá bójú wẹ̀yìn lọ́ọ̀rẹ́ mi ènìyàn láṣọ mi. olórí ẹ wò ó ìròyìn ayọ̀ kan ló gbé wa wá. ìròyìn ayọ̀ la mú wá ló fi jẹ́ olóyè ọ̀tún àti olóyè òsì iná ìlà tẹ̀léra wa ifá tá a dá láàfin Adébólú òun ni ọba tọ́ sí torí ẹ̀ ló jẹ́ ká wá bá yín ìyá wa. olórí jẹ́ ẹ̀yin bàbá. gẹ́gẹ́ bí ìgbà tí ẹ bí ọmọ yìí ní kékeré ńjọ́ kínní àná tí wọ́n gbé fàjọlẹ̀ ọ̀rọ̀ tí fá sọ wípé ká gbé ọmọ yìí lọ ìlú òdì kejì ká gbé kúrò láàrin ìlú ṣùgbọ́n ní ìsìn báyìí àsìkò ti wá tó tí ó padà wá sí orí àpèrè tàbí ibò. torí àdólé dúdúdú. onílé máa rè lé. ẹ ṣeun o mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin olóyè ṣùgbọ́n àkì ń fárí lẹ́yìn olóyè. Adébólú náà bá dé màá sọ fún un pé ẹ̀yin olóyè ti wá bí o bó bá ṣe jẹ́ ẹ máa gbọ́. ẹ wò ẹ̀yin olóyè ọ̀tún ilé bàbá ọmọ kì í bọ̀. ẹ ṣeun bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́dọ̀ yín. ṣùgbọ́n tẹ́ ẹ bá ti wá ń lọ
màá rán àwọn ẹ̀ṣọ́ sí yín wọ́n á gbé àpẹẹrẹ kankan. àwa náà àwa ìyá ẹ ṣeun ẹ ṣeun àwa náà ẹ mà ṣe owó lórí a máa rí bá o ẹ̀mí yóò gùn fún wa o. ṣe mọ̀ gbogbo ọ̀rọ̀ tí ìrìn àti àwọn olóyè yìí tó bí sọ látò òwúrọ̀ gbogbo ẹ̀ pátá ni mo gbọ́. àárí ìkẹ́ ṣé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ àtàwọn olóyè ìlú péjú ṣó gbétílé gànà ni. ìyá ọ̀rọ̀ gidi leléyìí èyí tó wá dùn mí jù ní ètùtù fún wọn. ìyá tí ọmọ yín bá jọba síbẹ̀ di ìyá ọba náà ni èmi náà bá sì di olórí èmi àti ojúlóge adolórí láàfin ọlá tí wọ́n ń kọ́lá fún wa nìyẹn ẹ̀ẹ́rì wa báyìí ṣé olórí yẹn ní ìwà. ó dáa ṣe bí ohun tó o fẹ́ nìyẹn. nǹkan tí mo fẹ́ nìyẹn. wájú ẹ̀kan tó o fẹ́ nìyẹn. ṣé lóòótọ́ wọ́n ti dán lórí ní ẹ ṣé ìyá wa ẹ ṣé o àbí ẹ ṣé o. lóde tó jẹ́ wípé àwa nìkan là ń gbé ní ìlú àdúgbò bá a bá tó fẹ́ rí èèyàn ìsàlẹ̀ odò náà létí gẹ̀rẹ́gẹ̀rẹ́ ibẹ̀ là ń fi bá wọn. bá a bá wá bá wọn ṣeré lọ tá a bá wọn ṣeré bọ̀ wọ́n fún wa wọ́n láàrin ni wá ẹgbẹ́ ṣáàrin ni wá bàbá adélé ààrẹ ní à ṣùgbọ́n ìrẹ́ àti àbúrò rẹ̀ orí rẹ̀ ebe mo bí yín sí èmi àti ìyá yín lájọ jẹ́ ààrẹ. ọmọ ológo gan-an wálẹ̀ ń ráì. Tóbi tẹ máa ń gbọ́ ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ ìlú péjú ibẹ̀ láyé ẹ ti wá rí nínú ní òkè wá ń sọ ọmọ ọdún péjú lásán èèyàn pàtàkì ní á ní ìlú ọ̀pọ̀ bá gbogbo kankan nínú bàbá mi ọmọọba àdúgbò ọmọọba bàbá mi nígbà ẹjọ́ ọmọọba ó ṣe wá jẹ́ pé kí wá ló gbé wa wá sínú aginjù ní àyè adẹ́nìtẹ̀ ó bàbá mi kò wá gba kánjúkánjú ṣùgbọ́n ọjọ́ kọjọ́ tí àkọ́kọ́ bá kọ́ lẹ́yìn ọ̀pọ̀ tí mo rí ibi táwọn àtàrí ní káká ní kẹ́ẹ̀kẹ́ àbájọ bàbá mi tẹ́ ẹ fi sọ mí ní Adénìtẹ̀rí tẹ́ ẹ sọ àbúrò mi ní Adéròǹkẹ́ bẹ́ẹ̀ kò sí wàhálà èmi náà ti fi sí ọwọ́ òsì inú mi sì dùn wípé bẹ́ẹ̀ mi bá fẹ́ gbàgbé Adéròǹkẹ́ àbúrò mi gbàgbé. baálé yìí wọ́n ní orí tó máa dáadé inú agogo dání ti ń wá. bẹ́ẹ̀ sì ni ọ̀run tó bá máa lo èdè gbàrà lẹ̀kẹ̀ iná agogo dé náà ni. ká máa yọ̀ ká máa jó ká máa yọ̀ fàǹdà. ẹ ti dolórí. ọ̀rẹ́ mi ẹ̀yà ọ̀yà mi mo kí yín o ẹ̀lẹ́ mo rí ọ. ẹ̀yìn mo gbọ́ ọ̀kan ni wọ́n ní kí n fi mú flake ìdọ́dọ̀ rẹ̀ tó dà fún ọ ẹ̀yìn wọ́n ní wọ́n dípá nílùú pé wọ́n ní wọ́n ní ifá mú gẹ́gẹ́ bí ọba. ọ̀rẹ́ mi ó túbọ̀ sí pé o ti dọ́ba nù. bẹ́ẹ̀ni alẹ́ ni ọ̀rẹ́ mi àná òótọ́ ni èmi ní fámú. èmi náà ti rọ̀ ọ́ wa. àwọn tó ti di lórí adúlórí ọba báyìí. àwọn ìyá mi náà kí là ń fọ ọba pé ọba ọba láṣẹ ọba. ọ̀rẹ́ mi wo àṣẹbẹ̀ ayé yíyẹ ni. lórí tó túbọ̀ sí pé èmi náà wọn fẹ́ lá wọn àgbẹ̀sẹ̀ lé ayabọ̀ kìnní ayọ̀ olówó ayà tálíkà kódà ọ̀rẹ́ mi tó bá ní ṣe pé kí ni bá gbẹ́sẹ̀ lé àwọn ọ̀rẹ́ ọ̀rọ̀ burúkú lẹ sọ nígbà jẹ́ ọ̀rọ̀ tí ń bẹ lẹ́nu ọlọ́tí náà lẹ rí bọ́ta ó níranù. èmi ọkọ. ọ̀rẹ́ mi sórí ọkọ̀ náà yóò bá wọn gbẹ́sẹ̀ lé aya aláya o
ṣùgbọ́n ìjà yìí lọ bó ṣe wọ ibi tó bá nínú ọ̀sẹ̀ fún ọkọ ìnáwó bá sí ilẹ̀ rẹ ni fún ọ sórí kékeré ayé ló ń jẹ tẹ́lẹ̀ o ó ti wá lé kankun. àwọn ẹ̀yin olóyè wà nínú ẹ̀yin ọ̀dà ọ̀rẹ́ mi tó láwọn pé ẹ̀yin tó ń gbàgbọ́ ẹgbẹ́ mi náà lọ sọ́dọ̀ ẹ̀rí ẹ̀rí ẹ̀fọ́ tẹ̀. ká lọ ṣe àjọ ẹ̀yin olóyè. ṣe rí pé ọ̀rẹ́ àti kékeré ẹ̀yin tó ń náà ṣe ní àti bùbù débẹ̀ ọtí gbọ́rọ̀ àwọn èèyàn àti wọ̀lú tán ọmọ ọba kúrin. àwọn olóyè ẹ ṣeun o ẹ ṣe mo dúpẹ́ ìyálòdì ẹ ṣeun o. adébólú sàánú retí dé o káàbọ̀ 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 adébólú sàánú retí dé o káàbọ̀ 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 adébólú sàánú retí dé o káàbọ̀ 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 adébólú sàánú retí dé o káàbọ̀ káàbọ̀ káàbọ̀. bẹ́ẹ̀ ni ẹ ṣe fún ẹ̀jẹ̀ wúrọ̀dà fún yín o ẹ̀mí wa ó kù sí o ẹ̀rẹ̀ yóò gbè yín ẹ kú ọ̀rọ̀ lú ẹ kú múlé náà ọba aláàlá ti mú dé yìí o akọ àmójúbà. ẹ wo ẹ ṣe bàkì ni wọ orí inú ẹ ní ètò kápá máa. Adébólú kábíyèsí o kábíyèsí o. ẹ̀yìn pé ìlú ọ̀rọ̀ ó ṣe àwọn èèyàn òwò ìlú yìí ló ń bẹ̀rẹ̀. àwọn wò pé ẹ̀ka wá pàdé ọba bẹ́ẹ̀ àmọ́ ohun tó wọ́n fà á rí i pé àwọn ọmọ ọ̀ṣọ́rọ́ kéékèèké ní bẹ́ẹ̀ ń bí. a wò pé òòṣà tá a bá sì tá a bá fi hàn ọmọ ẹni ì máa ń parọ́ ní bẹ́ẹ̀ ń sì ẹ́ ló kò sí ìyá ọlọ́jà ẹ bá wọn léwu ara ya aya wọn ni. ẹ̀yin ìlú mòye ẹ̀yin tẹ̀ṣọ́ mo kí yín tológun ẹ̀yin bàbá olóyè ẹ ṣe ẹ̀kọ́ àdúró ìlú yìí ò ní dàrú bàbá mi ìlú yìí ẹ kàn mí jìnnà gbogbo a máa ké bí eku ẹ̀yin a máa fọwọ́ bí èyí agbára àwọn alálẹ̀ ẹ ṣe mo dúpẹ́ o. ẹ wá túbọ̀ sí pé ọmọ onílùú àtẹ̀ẹ́jẹ́ ìyá mi ṣe ẹ̀kọ́ àdúró mo dúpẹ́ o. káàbọ̀ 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 ẹ ṣeun ẹ jẹ́ adébólú káàbọ̀ ẹ jẹ́ ẹ ṣeun káàbọ̀ wọlé o káàbọ̀ lè bàbá rẹ̀ o káàbọ̀ ẹ ṣeun ẹ jẹ́ káàbọ̀ káàbọ̀ lè bàbá rẹ̀ káàbọ̀ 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 adébólú káàbọ̀ òdìdé o káàbọ̀ lè bàbá rẹ̀ o káàbọ̀ lè bàbá rẹ̀ o káàbọ̀ káàbọ̀ wọlé o káàbọ̀. ó rí i pé Adébólú ó rí i pé yẹn lóye ọmọ tó ìyá lọ́jà àti oríire.
gbádùn. Ọ̀yá yìí gbọ́. Kí ló ti korúkọ rẹ lẹ́ẹ̀kan Arẹwà? Adéṣewà. Ọ̀yá yìí pọ̀. Mo gbádùn rẹ̀. Sórí a jẹ́ pé olórí mi ti lé kan láàfin nù. Tí o ti gbọ́ kó o fi ọkàn rẹ balẹ̀. Tí o ti mọ̀ pé tójú bá yẹjú kóun má yẹ o. Mo rí ọdán. Ẹyẹ sọ abẹ́ ń wò mí. Pínrín. Mo rí ọdán. Ọ̀yá ẹ̀sán. Agbẹ́pà ń lọ pàdé ní ìsìn. Kí la tó mọ̀ ká ń lọ sí pàdé ní ìsìn? Ọmọ oyè wo la fẹ́ fà á lẹ̀ gan-an báyìí? Torí àti mú kìíní, ó kú. Amú kejì, bákan náà. A tún mú kẹta, ọtún lòun náà ṣàṣe má ṣe kan. Òun la tún fi ń lọ ní ìsìn. Gbogbo wọn náà lè dẹ, gbogbo wọn ni fá mú. À ń lọ pàdé ní ìsìn. Ọmọ oyè wo gan-an la fẹ́ lọ mú? Elédùmarè máa ṣàánú wa o. Ká máa ká tó lọ ká lọ gbọ́ ètò tó fẹ́ ṣe bá lẹ́nìkan tó ti dé. Ibi abábálù ìdè á gbà fúnra wa. Wa lọ àwọn ọ̀dọ́ ìlú ló rán wa sí yín o. Wọ́n ní ká wá béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Kí ni nǹkan tí ń fa àkúfà láàrin àwọn ọmọ oyè tẹ́ ìmú sórí àpèrè? Pé tẹ́ ẹ bá lè mú àwọn ọmọ oyè kan síbẹ̀ lẹ́nu. Tẹ́ ẹ bá mú kan síbẹ̀ lọ́la. Kí ni nǹkan tí ń fa àkúfà ṣe ni wọ́n ń lọ lẹ́ẹ̀kankan. Ẹ̀sìn wọn jèrè. Orí ọkàn kìí ẹ̀yin náà dàgbà. Orí olórí ọ̀dọ́. Sórí àwa náà ń gbìyànjú. Kò yẹ à ń gbìyànjú kìtàkìtà láǹṣe gbogbo àwọn olóyè ìlú ìpátá àti ń ṣe kìtàkìtà lórí ihun tí ń ṣẹlẹ̀ yìí ṣùgbọ́n ó dá lójú wípé wọ́n jẹ́ kẹ́ mọ̀ pé láìpẹ́ ọjọ́ ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀ ẹ sọ fáwọn ọ̀dọ́ ni pé ẹ fi ọkàn balẹ̀ kò sí wàhálà tó ti yé. Bàbá olóyè bẹ́ẹ̀ ń tàn wá ṣé a ti máa tàn wá ni. Ẹ fọkàn yín balẹ̀ igbákejì olórí ọ̀dọ́ ẹ fọkàn balẹ̀. Ṣé bí gbogbo ọmọ oyè náà lẹ ti mú ẹ ti pa tán? Ta ló tó kù tí a fẹ́ fi gbòòyè? Wo ọ̀rẹ́ wa má jẹ́ abókun lọ lé olóró. Àwọn ọ̀dọ́ ìlú ti múra ilẹ̀ tán. Òṣùpá kan péré ni wọ́n ní ká fún yín. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ yìí tún ṣe rí bí mo tún ṣe rí yìí bá wá rí ọmọ oyè ọjọ́ méje péré la fún yín. Tá ò bá fi rí ọmọ oyè lórí àpèrè ẹ wo gbẹgẹdẹ yóò gbiná. Ẹ má jẹ wá àní ẹwọ́ ẹ̀ mọ̀ ìṣe ẹwọ́ ẹwọ́ ìṣe bẹ́ẹ̀ ẹ wá gbà nítorí Ọlọ́run tó ẹ̀yin alálẹ̀ ọ̀dọ́ wọ yín o ẹ má jẹ́ ojú ó tì wá o gbogbo làlà kókó wa lórí kílù kàkà lè nífọ̀kànbalẹ̀ ẹ dákun ẹ tì wá lẹ́yìn má ṣe tì wá lójú o. ẹ dákun ẹ̀yin tó ti lọ ẹ̀yin ládéládé. ẹ tì wá lẹ́yìn má ṣe tì wá lójú ẹ dákun ẹ ṣàánú wa ẹ má jẹ ẹ̀yin ọmọ yìí dà ẹ dúró ẹ dúró.
Adérónkẹ́ ṣé mo ní kó bá mú mi dání lóbìnrin èmi mo fẹ́ sọ tó ṣe gbìlẹ̀ ọdún kan lórí kọjá mo fi jọ ọ lọ ni. ṣé èmi lọ bá wí. Adénítẹ̀ kí ló dé. ẹgbà mi kí ló ṣe ń ganan ṣé wọn mọ̀ pé ẹ̀gbọ́n rẹ̀ aṣọ ìbora lẹ́yìn méjèèjì jẹ́ fún wa bí òun ṣe jáṣọ ìbora fún wọn ìwọ náà jáṣọ ìbora fún. ẹ wo ìyá mi ẹ yà sí lọ fẹ́ gbọ́n mi Adénítẹ̀ o. kí ló dé kí ló ṣe fún ọ. ìyá mi ẹ bá ń bí léèrè ṣé ọdún kan mo fi jù lọ ni kí mo bá Adérónkẹ́ sọ̀rọ̀ kó mọ gbóhùn lẹ́nu kó mọ gúpá irú kí nìyí. gbà mí gbọ́. kẹsì wàá mọ̀ wò látàárọ̀ mo ní kó lọ kógi wá ká fi dáná kò kógi wá ohun tún rè kí o rè igi yìí mo fẹ́ mọ gé nísìnyí ó lọ fọwọ́ sí pàtàkì bá lọ gba lọ́wọ́ nísìnyí títa ni ó dà. dákò torí Ọlọ́run ó máa pẹ́ gbọ́n rẹ lé ohun kan tó fi jọ́ lọ ń ṣe kékeré ẹ̀rù tètè rẹ ọmọ bí sẹ́yìn rẹ ni bá tètè rẹ ọmọ bí sẹ́yìn rẹ ó ti lọ lé ọkọ tí mo bímọ. ẹ máa kọ́ra yín lè ẹ dákun ẹ jọ torí Ọlọ́run wọ́n mọ yóò bàjẹ́ gan ni o ẹ̀yin ìwọ ẹ̀gbọ́n náà dákò torí Ọlọ́run má fi àgbàlagbà fi rẹ̀ jẹ à ń fàgbàlagbà rẹ ọmọdé jẹ a máa ń fi hàn ni à ń fi lé e lọ́wọ́. ìyá mi obìnrin nì ẹ̀dọ́ ọkùnrin kan ni ó sì jókòó sí àwọn òfẹ́ ọ̀yàwó wá lulẹ̀ ni títa ni wá ni yóò dà ebi gbogbo ẹ̀ mọ̀ ń sọ fún bí padà bá lọ gé lọ́wọ́ nìsín títa ni yóò dà. ebi tiẹ̀ náà ni wọ́n sọ fún dákò torí Ọlọ́run. ebe oúnjẹ tí gbogbo oúnjẹ jẹ náà mo ní ká wá sí ó sì mọ̀ pé wọn ò kí bá kí n bínú sí ọ. ó sáà mọ̀ pé kèmí ò ní gbọ́ọ̀dì àrùn wa dáná fún yín. ó yá máa bọ̀ adé ní dáná sáré sóúnjẹ ó mọ̀ pé n ò fẹ́ràn kí mo bínú sí ọ. ayé dáa nígbà tí màá fi sáré bàtà ìyá ìwọ bí bàtà mọ̀ lọ́nà oko a rí bàbá kan farabalẹ̀ ẹ ní sùúrù ìwọ ní bàbá kan tí mo ń jókòó ìwọ ní nígbà tẹ́ ń bọ̀ lọ́nà. bàbá ẹ̀ ti gan. bàbá wo ló máa jẹ́ ìwọ ní wọ́n sùn sílẹ̀. bẹ́ẹ̀ ni ọ ti gan o. ọjọ́ bí wọ́n kú ni o. ọjọ́ bí wọ́n kú ni o. àkọ́kọ́ náà bàbá kan kò ṣe bàbá ìyá mi ẹni sọ̀rọ̀ nǹkan kò ní ṣe bàbá mi lágbára alálẹ̀ ẹ fọkàn balẹ̀ ẹ jẹ́ bèrè ó lọ kí n lọ wo ní tó ṣẹlẹ̀ ní tó bá ṣẹlẹ̀ ní ìwà sọ fún mi. kí ló lọ wò. ìṣe mọ̀ fọkùnrin. àjọ débẹ̀ náà ni ó jẹ́ àjọ débẹ̀ jẹ́ àjọ débẹ̀. ọ̀kàràn méjì ìgbà ńlá àbìdí rẹ́gírẹ́gí àgbàrá ojú olóko tún fẹ́lẹ́dẹ́. gbàlúgbà ní mọ́tò lókè ìlú àjẹ́ bá rí ipa ọ̀gá bíjà a máa bí kókó káwí fún yẹn ká gbọ́ ní ìṣàwọ̀ ìnílé alára ká sọ fún yẹn ká gbà níbi ọmọ èèyàn. àwí ìgbọ́ àpọ̀ ìgbà ní ti ka àbámọ̀ ń bọnu ọ̀rọ̀ tí ká fi ń yé mi rí pé lórí ọ̀rọ̀ yìí ẹnìkan wà níbi tí kò finú hàn wá o ó
ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹ̀lúùlú tó ń fàjò orí ara rẹ̀ ló sì ń fà á sí. àbọ̀ ọ̀rọ̀ làátọ́ fọ́mọ alúàbí tó bá dénú rẹ̀ aláàbí. sọ́ra rẹ̀ ṣe ẹ̀lúùlú wọn sọ mí sẹ́lúùlú wọn sọ mí ẹ̀lúùlú wọn sọ mí sọ́ra rẹ̀ èmi kọ́ ìyálóde Ifá ló wí bá òun. ẹ ṣáàjà àkíyèsí o. ẹ̀yin olóyè àbí àwọn alálẹ̀ ìlú wa ìpọ̀n fẹ́ ká ní ọba nínú ìlú yìí ni. ìyálọ́jà ó ti wá sọ̀rọ̀ báwọn ṣé nítorí ẹ̀ láti pe bàbá wo wípé kan wá dáfá fún wa. ìyálóde ẹ má jẹ́ àmà àtàkùrọ̀. pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. bàbá mi ti fàjẹ́ lẹ́rọ wọ́n ní ẹ̀mí ó ń fi èdè sílẹ̀ ààrẹ ẹ kí èsì kìlẹ̀ èdè ká kí ìkọ̀ àwọn. bẹ́ẹ̀ ni torí ìtọ́rọ̀ bá rú ni lójú tẹ́lẹ̀ náà ilẹ̀ là á bi léèrè àti pé Ifá ò sọ fún wa pé alálẹ̀ ò fẹ́ wọ́n ní ẹ̀lúùlú. táwa lẹ̀ ní ìlú. òun náà lèmi náà ṣe sọ pé ẹ jẹ́ kí èsì kìlẹ̀. ẹ dákun o ẹ dákun o ẹ dákun o bàbá ẹ rí ṣe rí. láti bò. wọ́n jẹ́wọ́ ẹ̀yin olóyè lóòótọ́ la mọ̀ pé Ifá tá a dá ọ̀tọ̀ lẹni tó mú èmi ní apáwòdà táwọn ṣe ni o. ẹ ká sàn dé o ọtún èmi ni o. àtọ́kì ọmọ bá ẹ máa wọlé ẹ máa kọjọ́ mẹ́ta fóònù àti ọ̀wá lè ní ẹ̀yin wá rí o ló bá sílẹ̀ ní ìtura ẹ̀ wò ìbéèrè kan ní mo fẹ́ béèrè lọ́wọ́ yìí. ǹjẹ́ ẹni tí ò lówó lọ́wọ́ tí ò ní nǹkan kan tó tálíkà títí débi pé kò ní gá bẹ́ẹ̀ ni kò ní go ǹjẹ́ a lè fi irú èèyàn bẹ́ẹ̀ joyè. yóò le díẹ̀ o yóò le díẹ̀ èyí ló mú wá sí ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ ṣe rí èmi tí mo dúró níwájú yìí ẹ mọ̀ pé èmi ni Olúwa fi gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ èmi ni Olúwa fi dín nǹkan. kọ̀sẹ́ni tó mọ̀ bó bá jẹ́ towó kí ni ká ti ṣe kọ̀sẹ́ni tó mọ̀ bó bá jẹ́ ti àlùmọ́ọ́nì Olúwa fi dín nǹkan mi bẹ́ẹ̀ bó bá jẹ́ tilẹ̀ o dúpẹ́ lọ́rọ̀ Elédùà yìí ìdí nìyí tí mo ṣe wá sọ́dọ̀ yín mo fẹ́ jẹ ọba ilẹ̀ yìí ọtún ọmọọba gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ yìí pé àwa méjì ni à ń dúró yìí bẹ́ẹ̀ èmi àti ẹ̀gbọ́n mi Adégoróyè mo wá fẹ́ kẹ́ ẹ pawódà kẹ́ ẹ tún awo ṣe gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ yìí pé èmi ni Olódùmarè ló fi ọrọ̀ ohun àlùmọ́ọ́nì ilẹ̀ yìí ló fi jíǹkì mi ẹ̀kọ́ sọ́ni tó mọ̀ yín wá o ẹ wò mí ọ̀tún ẹ wọ aṣọ tí ẹ wọ̀ yìí ẹ wò àkísà ni àkísà lẹwọ̀ yìí àkísà ni bí ẹ bá lè fi mí joyè mo fẹ́ sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àlùmọ́ọ́nì nǹkan tí Olódùmarè kó sọ́wọ́ fún mi ó di tiyín o ẹ wò oko omi kan ti ń bẹ ní ọ̀nà òkú ẹ̀gàn lọ́hùn níbi gẹ̀rẹ́gẹ̀rẹ́ o ẹ̀yin náà wọ́n ti tọ́ ó di tiyín o ọmọọba ó di tiyín kábíyèsí o ẹ̀ǹdẹ̀ǹdẹ̀ ó ti dọ́ba mo ti jẹ́ àlọ́ ó ti dọ́ba. bó bá wá rí bẹ́ẹ̀ ní ẹnu yín ni àṣẹ wà o ohun tẹ́ ẹ bá ti fọ̀ òun ni fáwọn mú jáde o. ọmọọba àní ó fọkàn balẹ̀ kí ni mo sọ fún ọ. ẹni ń fọkàn balẹ̀ ó ti dọ́ba mo ti dọ́ba ẹni mo sọ bẹ́ẹ̀ ni ó ti dọ́ba. bó bá wá rí bẹ́ẹ̀ bójú bá ti yẹjú ohun ò ní yẹ kò ní yẹ mo ní ọmọ kan rárá rẹ balẹ̀. ẹ ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín. ọmọ bá lẹ́yìn nìkan ọgbàdùn àlọ́ ti dọ́gba. ibi ìṣẹ̀báyé tó wá bá ẹni gbọ́dọ̀ kí n tó bá ẹni gbọ́dọ̀ ìgbà ayé o ìgbà ayé o ìgbà ayé o. omi ìbí tó pa èmi àti Adégoróyè papọ̀ òun ni láti òní lọ ìlú Adégoróyè wọ́n ní àrọ̀ wá kí ibojú wẹ̀yìn bí n bá ti ń ta omi sílẹ̀ kó o máa lọ ìgbọ́kọ̀ kì í balẹ̀ mọ́tò padà sẹ́nu láti òní lọ àlọ́ lámilámi láàyè ẹnìkan kì í láwọ̀ yìí bí n bá ti ń gbàgbé sọ fún ẹ lónìí pé máa lọ ò gbọ́dọ̀ tó padà wẹ̀yìn nínú ìlú yìí èmi àti ẹ ò jọ ní ìpín mọ́ láti òní lọ èmi Adélékè ní kí n jẹ oyè ìlú yìí
àti èmi àti àwọn ọmọ mi àti àwọn àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ mi ni kó máa jẹ oyè ilẹ̀ yìí kó máa jọba ńlẹ̀ yìí lẹ́yìn eléyìí táwọn bá ti jẹ tán ìjọba pé olùmíì kò ṣe èyí tá a wí lónìí kí àrọ̀ rọ̀ mọ́ tó. a máa ká lọ láti lọ títí ilẹ̀ mọ́ ilẹ̀ tó ṣú lọ báyìí àfidédé à ń lọ kó là ń lọ gan-an. àròlé ayé mi ọkọ mi elédùn ọkọ bá wa ṣe ibi tá à ń lọ yìí ibi tẹ́lẹ̀dùn abánikàpọ̀ yìí wà lé ìlú náà kà á kú sí nítorí pé èmi náà mọ bó ṣe rí láti kó máa lọ. ìgbà tí o ìgbà wo la fẹ́ dúró báyìí. olú. àmọ́ wọ̀ mí. ojú ayé lónìí. nígbà tó ti jẹ́ ọba yìí yóò rọ̀. ẹ mọ wò mí rà. ìyálóde. ìyálóde ẹjọ́ lọ́sẹ̀ lónìí. ojú ayé lóde. bí a bá fẹ̀yìntì ẹ̀gún ló fi ṣe gbogbo ara. ó pe fálẹ́kì ó pé ṣú ọ̀dà ló lè ọwọ́ ọ̀run yẹ̀yàn bí ẹni tí ò ní kú mọ́. bàbá ẹ ṣeun. gbogbo ara máa rí bi. ẹ wò ẹ ṣeun mama ẹ̀yin. tó bá ti di ní ọ̀la máa bá ti ẹ ká sọ bàbá. kí ni mo lè ṣe fún yàn. bàbá ẹ jẹ́ dákun ìlú kan là ń lọ. ìlú wo ni. ìlú péjú. ìlú péjú dédé yìí. ìlú péjú ni. ẹ jẹ́ dákun bàbá ilé olóyè kan là ń lọ ńbẹ̀. ṣé tẹ́ bá ti wọ̀ ló báyìí. igi ọ̀pẹ yẹn ló dín abà yẹn sí ilé kìíní ilé kejì tẹ́ bá kan yẹn kẹ́ẹ̀bí bàbá olóyè. tábà ti wọnú. bẹ́ẹ̀ni ẹbí bàbá olóyè bẹ́ẹ̀ yẹn. kò sí wa ibẹ̀ ni. ẹ ṣe gan ẹ ṣe o bàbá ẹ ṣe o bàbá. ẹ rọra. ẹ káàsán o. ẹ káàsán o. ẹ káàsán o. àwa ni o bàbá ẹ pẹ̀lẹ́. láì dóònà pẹ̀lú ohun tó wà lọ́wọ́ yín àti lọ́rùn yìí ti fi ṣàfihàn pé ọ̀kan náà àwọn olóyè òde yìí. bẹ́ẹ̀ni èmi olóyè òsìn ìlú yìí. Adéníkẹ́ ló kọ mi àbúrò mi rẹ̀ Adérónkẹ́ ló kọ rẹ̀ àwọn òbí wa náà inú igbó kájébora lọ́hùn ibẹ̀ là ń gbé wọ́n bàbá wa mọ̀ sọ̀rọ̀ kan ó ní pẹ́pẹ́ sí o nítorí pé ọmọ ìlú péjú yìí làwọn kò ká mọ̀ gbá wọn bọ̀ nílé ìlú péjú kọ́ náà bà wá sí ìlú kájébora lọ́hùn náà bí àwa sí ìdí ká ṣe wá ní bàbá. káwa ni bàbá yín o. bàbá wa Adégoróyè ni. Adégoróyè. ẹ̀gbọ́n Adélékè kan. ọmọ ìlú yìí ni wọ́n. orí adé sì ni wọ́n pẹ̀lú. wọ́n papòdà lánàá. bàbá sì sọ yìí pé orí adé yìí sùn ta. ẹ wọlé náà ẹ wọlé ẹ̀yin ọmọ ọlá ẹ wọlé ẹ pẹ̀lẹ́ ẹ wọlé. fátúnmi ṣe ìyá àwa olóyè la pé bíríkótó
la pé bíríkòtò la wò pé bí a ṣe tukọ̀ ìlú yìí láwa mẹ́ta ó tó. Kí ìlú yìí náà kó ní olórí. Ọmọ kan sì rìn bí ìrìn àrèwọ̀lú. Ó ní Adénìtẹ̀ lórúkọ òun, ọmọ Adégoróyè. Adénìtẹ̀ lórúkọ rẹ̀. Ó ní bàbá òun pé ìlú yìí ni wọ́n ti bí àwọn. Nígbà tí a ti ń rò pé a fẹ́ lọ́ba o, tí Adénìtẹ̀ tó ti wọlé o, ká kúkú pé Fátúnmiṣe o. Wọ́n fẹ́ gbé wò pé ṣé òótọ́ ni àti pé ṣọ́mọ náà yẹ lóyè. Ìdí tá a fi pè nínú. Ìfá ó sì jọ tún gbogbo wa ṣe. Ìbà nínú gbórin ajúbà fólúgbó bẹ́ẹ̀ fún ọ̀bá ají lọ́dàn ẹ̀fà ajúbà fólú ọ̀dàn kílékèlékì bá dí ajúbà fẹ́lẹ́dùmarè ìbá kọ́dá ìbá ṣẹ̀dá ìbá olúwo mi akífá bí ẹni láyé ìbá ojúbọ̀nà iwájú ọpọ́n ìbà ẹ̀yìn ọpọ́n ìbà olùmúlọ̀tù ọlọ́kan lósìn àárín ifá ìta gbangba òdì ọ̀run wọ́n fi re pé bí wọ́n fi ibi péré wọ́n fòlùlù fọ́hùn bàbá fọmọ lójú àríran bàbá fọmọ lẹ́sẹ̀ àrìn wàá báyìí lògìrín ta èjì ó gbè èjì ni mo gbé òun ó gbẹ́ nìkan èjì ó gbè bàbá ifá gbogbo eré àfin ewu àbòké lóru ẹrù ìṣàmọ́sọ̀ alágbàjá ti sọ iṣẹ́ dé adífá fún Ọ̀rúnmìlà nígbà tí ń lọ rẹ̀mí ọmọ Olódùmarè ṣobìnrin ẹ̀mí ọmọ Olódùmarè ọmọ atẹ́nilẹ̀kẹ̀lẹ̀kẹ̀ forí sápẹ́bí Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru Ọ̀rúnmìlà gbọ́ irú àtúkèṣu ó tu ó gbọ́ tìkára hun ẹbọ òfin ó ní àṣebẹ́mi ọ̀bá bọ́ owó ń bẹ yẹnyẹnyẹ owó ń bẹ àṣebẹ́mi ọ̀bá bọ́ aya ń bẹ yẹnyẹnyẹ aya ń bẹ àṣebẹ́mi ọ̀bá bọ́ ọmọ ń bẹ yẹnyẹnyẹ ọmọ ń bẹ àṣebẹ́mi ọ̀bá bọ́ ọlá ń bẹ yẹnyẹnyẹ ọlá ń bẹ àṣebẹ́mi ọ̀bá bọ́ máa dẹni àpèsìn yẹnyẹnyẹ máa dẹni àpèsìn àṣebẹ́mi ọ̀bá bọ́ adé ń bẹ yẹnyẹnyẹ adé ń bẹ. lẹ́yìn ẹni tẹ́ pé rí gangan ni ọba nílùú yìí Adénìtẹ̀ òun gangan lọ́ba nílùú yìí Ifá ló sọ bẹ́ẹ̀ ẹsẹsẹ rọba ni o Adénìtẹ̀ òun ló ní ìtẹ́ yìí Ifá ló sọ bẹ́ẹ̀. bàbá àṣẹ bí ọ̀nà ọba jù. ilá kì í kólókò. bẹ́ẹ̀ ni. ẹ̀yin olóyè a máa kó oríire o. afẹ́fẹ́ lébùá o. ẹ̀yin olóyè kò sí ṣíṣe kò sáìṣe ìgbà t'Adénìtẹ̀ ti wọ̀lú wá a ti ṣe tán àti dádé fọ́ba nìyẹn Adénìtẹ̀ ló máa dádé. nígbà tó jẹ́ pé à ń wá ẹni tó máa gorí ìtẹ́ Adénìtẹ̀ wá dé ọmọ Adégoróyè ó ti bójú mu. kábíyèsí o. mo kí gbogbo ẹ̀yin aráàlú péjú o a kú àjọyọ̀ o ní pàtàkì ẹ̀yin ọ̀dọ́ ìlú yìí Elédùà ó jẹ́ dàgbà ní kúrè wẹ́rẹ́ sì ní rí ugbé sọ́nù bí ọ̀sẹ̀ ẹ̀yin olóyè ní dààmú o ẹ ṣe wọn kú fọmọ ènìyàn ṣe. kábíyèsí ni ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò mọ́ síbí o bàdàdé bá ti gbàdé tá a ti gbàdé fún àgbàdé ìyá tá a bá ti wá kó òǹbí a máa jó lọ báyìí la máa jó gbàgede là ń lọ o
a wà lọ gbẹnu sí nǹkan. Afọbajẹ iṣẹ́ ọ̀pá gbẹ̀mí. Ó dọwọ́ yín o. Mo kí gbogbo ìlú o. Àsìkò ọba tuntun tá a ṣẹ̀ṣẹ̀ yàn yóò tù wá lára o. Eku ó máa ké bí eku. Ẹyẹ ó máa ké bí ẹyẹ. Ọmọ èèyàn yóò sì máa fọhùn bí ọmọ èèyàn. Ọba wa tuntun tá a ṣẹ̀ṣẹ̀ fi jẹ yìí, ẹ̀mí rẹ̀ ó gùn fún wa. Yóò gbó bí olúgbògbòrò ti gbó. Yóò gbó bí olúgbògbòrò ti gbó. Gẹ́gẹ́ bí oyè tí mo jẹ nínú ìlú yìí, afọbajẹ. Àṣẹ wa, mò ń bọ̀. Ẹ wo, ẹ má jẹ nǹkan fún yín. Indo yẹn, àdúgbò padà bẹ̀ yọ̀ láyé. Wọ́n ní àwọn olóyè kọ̀ọ̀kan. Téèyàn bá gbọ́ ẹsẹ̀ nínú mi lẹ́nu kò ní kọsẹ̀. Abẹ́yìn ọ̀dọ́mọ yìí. Ó kí gbogbo ìlú o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ìrùnkẹ̀rẹ̀ ìlú wa rèé. Bẹ́ẹ̀ni. Mo fẹ́ gbé fún ọba wa. Ṣùgbọ́n kí n tó gbé fún, mo nọ́rọ̀ kan tí n fẹ́ bá sọ. Kábíyèsí, ṣé ẹ rí aṣọ tẹ́ ẹ wọ̀ yìí? Aṣọ tá a máa ń wọ̀ fún ọba tuntun tá a bá ṣẹ̀ṣẹ̀ fi jẹ́ lùlù wa. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wá wọ̀ yìí? Tó o bá fẹ́ bọ, kò ní ní ọ lára. Àsìkò rẹ yóò tù wá lára. Jíjẹ tẹ́ ẹ jẹ ọba àlúwa ìrẹ́kú ó máa ké bí eku. Ẹyẹ yóò máa ké bí ẹyẹ. Ọmọ ènìyàn yóò ti máa fọ òbí ọmọ ènìyàn. Olóyè òsì. Ìyálọ́jà, ìyálóde, olórí ọ̀dọ́. Kábíyèsí, ṣé ń gbé fún? Ó gbé fún. Ẹ wò ó, bàbá olóyè, kò yẹ ká tún máa wo ọ̀tún wò sí láì tí ì gbé. Ẹ gbé fún kàtà tí wọ́n láti ọjọ́ yìí tá ò tí ì rí. Kò yẹ ká rí tó ká tún máa wá wò náà nìkan. Ẹgbẹ́ lé. Kí n tó gbé. Kábíyèsí, ìrùnkẹ̀rẹ̀ ìlú yìí, bí mo ṣe gbé fún yín, lágbá ilé ìdúrà, ìrùnkẹ̀rẹ̀ yóò jẹjẹjẹ yóò dá abẹ́rẹ́ mọ́ yín lọ́wọ́. Adé ìlú wa rèé, gẹ́gẹ́ bá ti ṣe mọ̀ pé adé ìlú wa rèé. Adé gangan la fi mọ ọba aládé. Olóyè òsì, lórí bí n ṣe ń rí ọ, èmi tí ń rí ọ lọ́dún yìí ń rí ọ lẹ́ẹ̀mí. Ìyálọ́jà, ìyálóde, olórí ọ̀dọ́, àwa tá a ní ìlú yìí tó jẹ́ pé àgangan la ní ìlú yìí. Ẹ rí orí yín ló kún lẹ́pa lábẹ́ pé kó wá bá yín fa. Èmi lè ní jẹ́ ẹni àfìyà rẹ̀ bọ́yé mọ́já. Olórí ọ̀dọ́, ṣé ń dé fún un? Ẹlẹ́ẹ̀kẹta rèé o, ṣé kí n dé fún un? Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ pé tá a bá fún ọba aládé tán, kí rèé? Dandan ni ká fi ewé òyì sórí rẹ̀ kó lè fara mọ́ ọdún. Tó kábíyèsí, ewé òyè yín rèé o, a mọ yín lórí o. Ìjọba yín yóò tù wá lára o. Àsìkò yín yóò bá wa lára mu o. Ẹgbẹ́ ṣe kábíyèsí. Mo kí gbogbo ìlú péjú pátákó rogodo. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo sì tún dúpẹ́ lọ́wọ́ àgbà. Ẹ̀yin olóyè, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lúkòsì
ọmọ ń yáyé. mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìlú mòye pátápátá. mo sì tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin májò bàjẹ́ ìlú yìí. mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. ẹ̀yin olóyè pátákórógódó mo dúpẹ́ lọ́wọ́ yín. lásìkò tèmi eku ò mọ̀ ké bí eku. ẹyẹ ò mọ̀ ké bí ẹyẹ. ọmọ ènìyàn ò mọ̀ fọhùn gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. aboyún ilé yóò mọ̀ bí wẹ́rẹ́. àwọn àgàn wọn tọwọ́ àlàbòsùn. ìyá ọba bó ni ò bá ṣe rí. mo kí yín kú oríire. bó ni ò bá ṣe dùn tó. Akọ́bí ò kì í ṣoje kábíyèsí. Akọ́bí ò kì í ṣoje o. Bẹ́ẹ̀ni, àmọ́ bá a ti wáyé bá a rí bẹ́ẹ̀ là á rí. Adérónkẹ́, ṣé o ti wá rí pé apẹ́kó tó jẹun kò ní jẹ̀bàjẹ́? Gbogbo ẹ̀yin ìlú pátápátá ẹ lọ fọkànbalẹ̀ lásìkò tèmi kò ní síyàn jẹ. Gbogbo ẹ̀yin àgbẹ̀ pátápátá nígbà ó bá di ọdún ẹ mọ̀ rere oko. ẹ̀yin ọlọ́dẹ ẹran lẹ́ẹ̀mọ́ pa ẹ̀ ní pààyàn. ẹgbọ́n mi ní ìgbà tèmi ọba Adénìtẹ́ Gbádéwọ̀lú àkọ́kọ́ lójú ò ní bàjẹ́. Lúkòsì kàmíyèsí o. ẹ wàá lọ sílé ọ̀tún àná ẹ lọ bẹ̀ ẹ lọ rèé bá ń wá ọmọ oyè tó dáńtọ́ tó bá di ọrún lẹ́nìí á já owó oyè lé ọ̀tún tuntun lónìí. gbogbo wa á padà lọ sí gbàgede jíjẹ ń bẹ mímu wà ẹ wo ẹ tún dì lọlé. ẹ má kánjú ṣé ẹ ti gbọ́ lásìkò tèmi kò sí kánjú rárá ìrọ̀rùn ló bá dé. a bá ti kúrò láàfin ní àyè bí jíjẹ ń bẹ nínú ń bẹ lágbàlá. olórí ọ̀dọ́ ẹ fún wa lórí. àbẹ́ rí nǹkan mi afẹ́fẹ́ tó sì fẹ́ sí mi lára gbogbo rẹ̀ ṣe wẹ́lẹ́ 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 wẹ́lẹ́. mo kí n kó orí ẹ̀yin olóyè. ẹ wo kábíyèsí. ẹ bá ń gbèrè abẹ́ mi bá ń gbèrè. ọba dádé kò ṣeé sí ọba tí ìgbà yìí ló bẹ̀yẹ.